Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Iki olon, anu olon, ala fi olon, ki yo mabai mi pelu regbe. Owa ta fi bara wa soro loni, ona ni imana. Le bo gwa nan shima, awon yin ma believe yi pe enikan lo le fi yan mana. Eni ti won ba ti wa ba soro, to ja si pe ko ba da won lohun, abi o ba ti se nti won ba nse yen, won believe pe ko mana. Allahumma sallallahu ala al-Quran, ba'da a'udhu billahi minash shaitani rajim. Allahu ni walau sha'a rabbuka la amanna man fil ardi kullukum jami'an. Allahu ba ni to ba won awon Allahun ba a ba je ki gbogbo awon eyan ki o je ki gbogbo awon eyan ti won benu aye ki ogun oko ju ni gbagbo to ba won wa a je ki gbogbo awon eyan ki won je muslimi to ba won wa a je ki awon kan ki won je ki gbogbo aye won je christian. Awọ Ọlọrun ọba la je kawọn kan je kefiri awọ Ọlọrun ọba la je kawọn kan je muminu Ọlọrun ọba so na Alqur'ani pe afa anta yukrihu nasa atta yakuna mukminina ije fe ma force awọn eyan lati je mumini ni awọ Ọlọrun ọba la ma nje kawọn eyan la ma so awọn eyan di mumini en ta awọ Ọlọrun ọba o ba fi mona awọ enikan kan o le fi mona lemi na wa fi so ye pe wa man yudlil fala adiya la usi wallah en ti ko ba mona awọ enikan kan o le fi mona afa Ọlọrun ọba. So teni kan ba so pe dodan oun fe fe nikan mona yato si po to ba won Olorun lati fi mona iru eni be so fun pe o kan sise lasan ni oni mona kokon lodo lati fi ma won eyan Olorun oba won le yan ma nbe ku fa won eyan mona gbugbu o to ba so fun yan pe lagbaja keferi ni aja se pe se keferi ti eni keferi Olorun nitori po Olorun lo ba ni o ti se tan lati fi mo ona Olorun oba wa so na Alqur'an ni pe wa ma kala lin nasi an yukmina ila bi iznihi Olorun oba ni to ba se yin pe o ba fe fiyan mona ni abawon eyan ba fe mona en kan kun le fiyan mona ila bi iznilla afi ko ja se yin pe iyan de mi Olorun ba wa nu yin pe eni yi ohun emi Olorun ba lati fi mona ohun ni ru awon eyan bi ti wa yi la fi iru eyan be iru eyan be o fi mona to ba kinu we fa yan be ohun na ni pe en kan kun le mona afi ko ja se ipo Olorun oba lo se tan lati fi mona gbogbo en ti o ba wa mona e ma bu e ma soro si ata yen ipo Olorun oba ni o ti fi mona to Olorun oba ba se tan Olorun bo fi mona in te need lati ma se fun eyan be owo na ni pe ke ma sadua fun eyan be ke ma sadua hidayah Olorun oba fun ke ma sadua imona fun ko Olorun ma sa wala nabi Muhammad ko Olorun ma sa fi gbogbo wa mona assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.